Onishala ya shababino.
الملك والفوز العظيم عباد الرحمن عباد الرحمن وعباد الرحمن الذين يمشون على الأرض حولا إذا خاطبهم الجاهلون قالوا سلاما يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم كل كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد ومن كان يرجى لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أهدا صلاة ربه سلام عليك الشيخ ربي صلاة شيئا كبيرا ومرشدا يا من قام أزلا صلاة رب سلام عليك شيئا شيئا كبيرا معلما ومرشدا حسنا صلاة ربي سلام عليك شيخي صلاة كبيرة وعلمة ومرشدة يا مطبع حسنا أتيت الدلال I'm
سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين الله وإمام الحرمين الشريفين وعلى أهله وأصحابه وسلم آمين سبحانك يا الله الله سبحانك يا أنا أنا سبحانك يا منا منا سبحانك يا ديان سبحانك يا سلطان الله سبحانك يا الله سبحانك يا أنا سبحانك يا منا الحمد لله اللهم صل على محمد آمين بي اباتي منا كو دوبي منا تو با تو با جانا كو تو ما فونا ما او الله اشي اولون ليلي يو اجابو لي اجابي وا ان مثل عيسى عند الله كما مثل ادم خلق من تراب ثم قال له كن فيكون awon eyan ri eda adama eda yi sajare won se won le mo won tori e pe isa lolohun olohun wa ni ka ma sali adama saba allah ul gariba bil agrabi akramakum al karim e ma gbare ori o da be ba boju kan amina to gbe oja kale siwaju amina to alohun short nbe amina ko lori allah
Allahu iman akramakum alkari ba ba de gbangba nu le amina nbi o wa lo ngoja kale oja un short amina ko lori Allah ke se ti talaya to sha Allah oni gan la ko mo Allahu iman akramakum alkari lakum wa kalumina la akramakum Allah Abawa owo fi ti mi okuta didi ashaka abdul jalil ada wallahu hayatahu mo ki abawa lukman eja lati jebu awon ore mi nu insha allah awu iman akramakum alkari e ba wa e ma bo wa yo bo wa yo bo wa awon ni mi man e ma bo wa se e ma go ile amina la wa e ma bo se ni ma bo daku awon yan ti wenta ni ko e ma bo awu iman akramakum alkari Abawa Almakowi Adama Allahu hayatahu E ko rire E fe se wahala fun yan ere ni se fun Wallahi e so ti e ni lo gbe so ti Tura won yan ti so ke ah fe se wahala to ba won se fun Amina Mo ni se ru ba bare won se fun Allah Be ba ki ba bare yo so ti mo ni eyin te gbe fun baba wa amina inu ti npi awon eyan olori iku eyan awon eyan ti wo gbase olohun e ti yin won pari be olohun o tun yan amina mo iyin ku iri mo yin allah eni ya sheu ya sheihu e ti soro pari leyin oro isoku sologun abaso iman agrawa kumari gari gogo jo amina ti be mi lori leko kan mo fe won be se ni fe amina to loni eni kokan ki se ti kokan 1000 amina amina aba ni ti ru kesoro akrama kumari kari se ri ipe mo ti e se wa si mi loni to ma re o ba mo ki o ma loni insha allah o sanwo yin o to ba wa sanwo yin o afi wa ke se ti allah e gbogbo omo to ba bi bonanza mo fe se fun o bonanza e ti opolo re o si mi mo da ko gogo won ti ma fe bere se na iran awi fun gogo won o ri ko opolo won si fun onisi allah in ti won fe gba be ni 1000 o fi ra kete ti allah ki se ti kan 1000 naira to ba ni abaso iman akrama kumari kari to ba lowo to fi ra ni si ni se lowo ya kasi ko yan to ba lu o ti gbera o ki se ti kan 1000 naira pelu pe amina to bi lowo mi ati pe awon mo mi ladoke doke mo fe kan di mo kan si ri lo so ori en ti ba fun la so wo wo beni torun la ko wo karama kumal kari ki mo wi eni ti o ba fun ni la so wo torun la ko wo mo fe so mo yin lori keu allah bunansa ni o oro lobi si ni ile ma ati kulu so meje ko la so yi o rara o nta n wi yi ah to ba gbo yin fataha o to ni fataha ya mutau in fataha ya mfatihu in fitaha karama ko wani gari ashi opolo awon mo yin fun yin loni en to nawo nawo lori omo e ti o mo ki o abi ti o mo we ma fun yin bonanza loni inu ogba amina la wa in ta bi sami e na ni amina allah eni kan ke se ti kan 1000 beni yato sa won ti won koruko won wa beni awon ti mo n dago na awon oni bonanza mo so àwọn tó ń kọkọ wá ohun tí wọn yàtọ gbàmù ni wọn èmi gan lónìí gbàmù ní gbèkalẹ. ṣá allah. oníkan làájọ ṣe èmi gan mo múra wá ní. karama kumari kari. mo múra wá ní o tìjàtìjà gan pẹ̀lú owó. àwọn ògbó sùmúra wà rè àwọn ahọ́n ti wà rè bẹ́ẹ̀ bá bu wa abẹ́rẹ́ kan bu padà ó yá ẹ kọrin anabi náà ní kí asálùmù sábìtì kọ́ kún wọn padà ìhìjúhù ó wá ní hayyanakallahu biruhil qudus allah bá ń bu wọn a lè kọrin inú islam sẹ̀ríà ni a kọrin sẹ̀ríà ni ká jó sẹ̀ríà ni ká lùlù ó ní ròrìn tá a kọ ó níbi tá a ti lè jó ó ní rùrù tá a lù kírísítẹ́nì lè kọrin ká jó ìzàkẹ́nà fi ìfàhìdà bí sani àdé ẹ̀gbọ́n tó wí ó ní ayé ń retí ẹlẹ́yàmí o
Only Dalu Seria Seria Yakoni. I never got me Yawa Aisha. Okay, warning by Tiparika, never at Tiparika. Oh, crown by. I never know. I never know. Aisha, how's the man? A Krava Kualikari. Mbabe, Mbabe. Yeah, yeah. Mwaga Lu Utanio. I disagree, Kuranic Bay. Hey, Yawa. And I'm going to buy the same thing. I began to go by. And go by. I'm going to go by. How's the man? I'm going to go by. About Amina. I have a law. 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 I have a Allah ata won tin pe wa pe won aba eyin ni ko yan yo abi ki rin rin igbayin kini yo kodan lale ani wa silabe kuta ale lo ma eh ani wa silabe kuta lale ale lo ma wallahi ta lai wa si gari mi wa lo elori bu kan tin pe lo o wa ni ni ona gari mi ni kini gome ko to se wa mi na fa baba eni olohun ni e won olohun se fun yi the prayer in your lung, and the campaign get admin on some side of Gilangway. Open in your lung. Don't forget tomorrow's on the foot. I'll get that SM about. I don't want to go for you. Ah, Emina, don't do the waffle. Nilonina, what you are the post on that day? Nigger, I leave me. Nikinika, Ima, Oka, Duko, Niayotoro. What you are the game on board? How's the man? I grab up my carry. Linje tabi je rin won lo bojo mi sun awon olopa pe won ni nbo wa kokun baun pe to kan ba won ejo mo ejo fa pe kan ba won disturb me ki ma wa o abi kan ba won ni security awon lo ni ha amara bi bo ni gbo o edogun le ni o to ba won pe fe ni ko se fun o ba ni to n to mo ke fe ni ko won ko nbe un linje rin lo gbe tele wa gbo ero e o ti koko le nisin Allah oni won lo eti o di ale je sama sa to ba ki olohun ni o ani ri olu aya ki olohun sara ya lo ma je sha Allah se wa amina ero re o ko to ba yi ba amina wa ta o wo se wa ra amina go gbo lo ni jamina Allah emi ga amina jama amina confirm sha Allah ah awa tin ajo wa lai lai ni Allah eni ti o gba yi mo wa gba munabi gigan a pada we si imale pada yo pada wa o gan ti ba sa wi oni awon kan lo ma to se won o ti won ko tanjo o wa ni ni gbeyin won o pada jinjo wa e ga o wa ni tete boli ko won o pada jinjo wa anybody mbo aba wa okuta gidi adam allah wa hayatuhu aba wa khalifa ni kale mukki adam allah wa hayatuhu mukki aba wa otan adam allah wa hayatuhu mc oga awon mc agbaye oluwa yo boroidu ijoba awon mc mo fun ijoba loni aba the man akramakum alkari baba wa ile otan bakana lagaji wa okuta gidi Adam Allah wa hayatuhu. Ama yun tasaba ku dagidi lani. Allah. Eri aye yi wan da. Eri buka o ti to bi odun merin bayi o sadura kan fun mi. Mo baja ni ode yen o ya were ni. Oni ah wa la ibun se Olorun ba gbadura se yo ka mi yo gu. Awon fo ku dagidi awon ba awon jare. Na ba ti ku nisin. Eh eyin no wa jaye oni da fun. O nfi ku awon ku dagidi to raye fun mi. Be ni. En ti da ko ku. To ba di here nisin mo la lo. Wala, Allah kama muwani yo. Amin. Kwa siya kama,
en to le gba le nanu Allah e ja mura lo ni o e ja mura lo ni o en to ku fun wa lo lo amo ba re o lo Allah mo la kan fa foloju ni foloju so ni to pe en ti mo fe jo niyan mo si dijo alhamdulillah inna sa'yakum lashatta بسم الله قل والله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد وكان بابا وا تي ما جي بركيني امينا ادام الله حياته ادام الله حياته يتربا يبو اه سي وان يتربا بابا وا مينا كان نجيبو تو تربا بي تي بو تو يتو وات فاو ايان kwegalete ani lori bu tan so gogo e olorun gira limi oni ayetoro to ba ha to danu bayi awon jama re wa tan so ke baba ah olorun e ma ha to danu e tu so wa lenu yo tun wa re ito yo re ito ifi n ki agbo awon jama re ito re na mu awon ke ni olorun oko kan ati yawo tan ba gbadun ara won ti oko wa n lo jama re ti yawo lo ti yawo ba jo so oko fun olorun wa pe awon lara awon eru ina labe yin ohun loko ohun amo ko se sa ni pelu ohun ni mo wa jo bayi yo wa ni kan oya e bo sibe ohun e bara yin so loju bayi ni aba kan be to na ni sanda sanda awon fulani o na ba yen gugu ese re wu aba yen ni abe ni mo se bi o si polohun lohun oba ti o lanu awa so iman akrama ku mari gari en ta wi o to yo lọjọ ori awaye kan julọ o wa bora paayi o wa si teddy o wa dabi awon larubawa mo ni olori o mo ni ojo ya re o ku die aso ni lọjọ ya re lale yi olohun tin lo mo le mo lọlọ tin lo mo feti olohun tin lo mo feti be ni ale yi la lo be o ti sako le o ama ke lu be emi o de be ka bi confirm be ni ore eh ore ti le ni olodun ti ren ti le ninu ninu royin olodun ta gbo ni pe le ana u kana wala ma kanu en to ba jo olodun yo wa ama ko eh ni ka maye kan ya sali lawo ya we zawano fi azali lawo ya we zawano ibi ko ni ka olodun mo pe bi te ti olodun ni o wa loke wa nle o wa lo tun wa lo si wa nu gbo wa nu wa lo wa nu sa o wa ra re wa nu eje wa nu omi wa lo pe o wa nu le keje o wa nu bata re wa nu eje Allahu akbar awa bayi won gede ali mi ni aye toro olodun ko ni o sara fot lo mo je awon mo ke ko mo na o ke ta ba ye olopa awon sergeant ni ko mo na oya e ma ki ka ju Allahu iman akramakum alkarim baba amina sheikhu ojo ni la da o de pe baba layo alhamdulillah gbogbo sunra aye patapata yanyan ni benu le yi in to ba mo ku ta gidi wole kan wa gbogbo sunra le mbe Allah Allahu iman akramakum alkarim be ti to be ti ri aye fe ri loni awon yan ti won ti call mi ki won ni amina mun ah ko ye yin yo ye yin lola Allahu iman akramakum alkarim awon fe ku wa pe kilo tan korin e ja ti e fa disi die han won ka bo si bi lo nsi pe a le korin inu sharia a le jo inu sharia a le lulu inu sharia Olorun de so gbawo tan. Olorun yin na le ko mi ni aya yen. Inu sura yi lo wa. Bismillahir Rahmanir Rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Bani wa syu'ara yattabi'uhum al-gha'una. ألم ترى أنهم في كل واد يئيبون
وأنهم يقولون ما لا يفعلون إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله كثيرا وانتصروا من بعد ما سلموا وسيعلم الذين سلموا أي منقلب ينقلبون. أعظم fagile oro akorin akorin aya to kina man kiwe ketisale wa shuara o o si nto ba ogbe de awon eyan kan ni won kori ba nabi muhammad sallallahu alaihi wasallam won bu pelu orin olo en ko lohun si man jogbo inu en to lohun ebe kete fe no ke muhammad ni sallallahu alaihi leza kaza yo yo won fu ilesi aba wa agbaloge agun Allah ya Allah jari pe eh awon ma agbalagba nu afa wa agba ni abalele gidi aba n bele ko awon nana ba awon olohun je mi ogun shuara o wa shuara o ya tabiu umulghauna alam tara annahum fi kulli wadin yahimun sataru وأنهم يقولون ما لا تفعلون إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله كثيرا وينتظروا من بعد ما سلموا وسيعلم الذين سلموا أي قلب ينقلب موقف الاسلام في الشعر اسلام نيبا اورين ابيتي اسلام دورو سينبه الشعر عباره عن الكلام الموزون المقفى والشعر في ذاته كلام حسنه يعني حسنه حسن وقبيحه قبيح فانا بيبو وإذا أحس الإنسان لحسن من الشير لا يزال شيره حسنا والشعراء اسمان حسب القرآن المزمومون والممدوحون والشعراء يتبعهم الغاؤون الله أكبر يتبعهم الغاؤون أوين ينمن تلوان وانبوان نبي محمد صلى الله عليه وسلم كدا إمتوا على يدي won tun wa mu asan bunu sabiti qabla al islam sa'id bu ko to ba islam because asan bunu sabit hasa 60 fil fil jahiliya wa 60 fil islam karamakum al karim aba wa asan bunu sabit lo 60 years nu inu atru jahili tabin shebo nigba na won ma ko ni saje nigba ti won gba islam tan wa hasa 60 fil islam Hassan ibn Sabit won tun pada lo 60 years leyin gba fata islam tan o wa je wa around 20 years to laye Allah awon ke fe riwa kini isu le ela ke ba se ke awon se awon ke fe riwa won wa seto ati mu Hassan sibi kan pe ko ma won ko bua nabi Muhammad sallallahu alaihi wasallam won ko bu Muhammad Hassan wa ni owo le ri bu o abo kuda giri o ri afi ke wa bi to wa fun ko o ri bayi to n ba ri ko fun mo to wo pula re on wa di anabi anabi wa rin lonjo kan on wa mu asalu kito mo ba wa en to ni ka je ko ri ko to mo to wi pa re because ko to yiyan o ri o ka le ma so ro yan laimo awa fa wa ti won se ke lati jale fun baba wa amina won sumo won ri won tani Allah bi amina etogun ama won condemn ogun amina o mu hantu ama won condemn hantu amina ki di nkan fun yan tira bi tira ama won condemn tira amina won ese fo 19 ase na nlo ase amina bi ami oro re o dayo bi yan ba gboyun de bi o bi mo bi yan gbagan de bi aloyun bi yan bayi loko de bi yo loko bi
bẹ́yàn bá ìrísẹ̀ débi àríṣe bẹ́yàn bá ìrójú àìráyè débi yóò rójú àìráyè. Wọ́n ṣe ọ̀rọ̀ ọ̀hún yẹn tẹ́bí ogún pẹ̀lú ọ̀hún. Àbá àwọn kẹfẹ̀rí wá ní kí àsálùmù sábì tẹ́kọ̀ lọ dúró bí kankan wọ Muhammad. Sọlọ́lá wa ni wọ́n sọlọ́lá wa. Wá wo owó owó báyìí. Owó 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 báyìí. Wọ́n dẹ̀ ti kówó fún. Ẹ yóò bá anábì dáadáa. Sọlọ́lá wa ni wọ́n sọlọ́lá wa. Anábì lọ kírun ni ló wá di anábì owó ìrìn àjò rẹ̀ níwájú owó bó ṣe ń rìn lẹ́yìn. Àwọn àṣàlù dẹ̀ wọ́n lé lórí. Wọ́n lé lórí gbogbo àwọn fòlónù ṣírì ni wọ́n kùdù sí. Àṣàlù jàsílíyà wọ̀rọ̀kàkíyà nínú ṣíì ó lè kọ́. Ọmọ hijau, ọmọ madiu, ọmọ faru, àwọn sọ imáàni. Akọ̀rọ̀ ọmọkùnrin. Ọmọ adisau, gbogbo ẹ̀ ló mọ̀. Ọwọ́ ara nabi Muhammad. Sọlọ́lá wa ni wọ́n sọlọ́lá. Ó ní ẹ̀gbọ́n ẹ̀yin kíní, ẹ̀ ń tẹ́ ẹni ń bú ìrìn tí ń bula rẹ̀ o. Ẹ gbowó yìí. Sọlọ́lá wa ni wọ́n sọlọ́lá. Mo ti ẹ̀ mo wo ìyìn tí ẹ̀ ríbi tí ò dá sí. Allah amen. Akọ̀rọ̀ ọmọkùnrin kẹrí. Àwọn akọrin inú Islam. Èsì yín làbá yín fọ̀. Kí náà ń kọrin sí orí dà. Àṣù ara òyà tábí òmùlì gáwú náà. Wọ́n ní pé àṣírù ìbáratu ànàlẹ̀ kẹlámù. Ọ̀rọ̀ náà ni wọ́n sì máa ń wọ̀n ni. Wọ́n ṣírù fi sáàtì ìkẹlámù. Hasanu u Hasanu. Wà kọ̀bí u kọ́bí hù. Èyí tó dánú orin ó dà. Èyí tí ó sì dáná kò dà. Akọ̀rọ̀ ọmọkùnrin kẹrí. Wà yí sá aṣọ ìsánú lẹ aṣọ nàmínà ṣírí. Láyà zálù ṣírù u aṣọ bẹ́yàn bá mú ètò dánú orin wọn ò ní orin ilé ìdá ẹ ọgbọ́n bẹ́ẹ̀ wà ṣírù kismet asbal quran alukurani gan ló pọ́n ní sí méjì alimasimumuna wà àwọn tí wọ́n bú pé àwọn eléyìí ọ̀dà kíní kan yọ̀dí ẹ̀ sẹ́yìn kojó orin burúkú nù orin tí ó máa júwe ṣekúṣe orin òfòònù wọn ò lè gbọ́yìn. Eléyìí èso orin gidi. Àwọn orin gidi ẹ máa gbọ́ nínú kẹ́lẹ́ tí à ń lọ́ọ̀tì lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí. Orin gidi àbá ìbẹ̀lẹ́nu sànni àdé ìbẹ̀lẹ́nu òbé ọ̀rọ̀ ọ̀gẹ́ kírísítẹ́nì ọ̀nù kírísítẹ́nì ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Kírísítẹ́nì kọ́ là ń sọ yìí. Ẹ má dàgbọ́. O lè gbọ́ tó da lẹ́nu ẹni tó fẹ́ràn. Anabi Muhammad ló wí bẹ́ẹ̀. Sallallahu alayhi wa sallam. Wọ́n ní al-ikimatu dọ́ọ́lá tó lè mọ́mìnì. Ẹyin sún mọ́ wájáde á akásáhà. N tó sọnù má gbogbo èèyàn gidi lọ́wọ́. Náà náà ń pè ní ikima. Ibi tó bá ti rí kó gbá mu. Ọ̀rọ̀ pé èèyàn jẹ́ kẹfẹ́rí kọ́. Kẹfẹ́rí lè sọ̀rọ̀ tó dáa. Ó gbá mu kẹfẹ́rí ọlọ́run. Àwọn sọ imáàni. Akẹ́rọ̀ wa kọ́lẹ̀ kẹ́lẹ́. Àwọn mọ̀ sí mú tẹ́lọ̀ kúránì sọ pé aṣọ ara ò yà tábí òmùlì gàwú. Òmùlì gàwú náà alámútàrà àná òfin kò lè wá dé yẹ̀yìn mọ́. Òmùlì àti ìnáyẹ tàbí òun náà dọ̀lú náà mìíràn bẹ́sà á ní sirat ni mustakim. Àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn tí wọ́n ò mọ̀ náà. Wà á ń dáadáa tilẹ̀ akíwọ̀ sọ́wọ́bì. Wọ́n ò dẹ̀ni fẹ́ gbọ́dọ̀lú ọ̀rọ̀. Lẹ́yìn kan máa mu tí kan tanná white blue red ní club. Kádẹ bọ́ sí òhò kálá wọn ṣe fàájì ibẹ̀ ni wọ́n ti gbà wọnú náà ògbẹ́ ti lọ klọ́ọ̀bù ibẹ̀ àbá ọ̀nà tẹ́gbà wọn náà nù ẹ̀ ní ìdìgbà ìbílẹ̀ ọ̀nà ọ̀nà yín náà nù tán lọ klọ́ọ̀bù tán bá òhò lẹ̀ tán ń ṣípátá tán bá ń fídíò ìdí obìnrin báyìí tán bá ń kọrin sájẹ́ àwọn ẹ̀yìn ọlọ́run bá wí lókè àwọn ni alẹ́sìn wọ́n máa sọ tí wọn ò lè ṣe wọ́n bá ti mú títí wọn ni adọ̀là yín fún ọmọ kankan irọ́ ni tí tójú rẹ bá mọ́ láńjọ kejì ni ṣé mo wí bẹ́ẹ̀ ni. Wọ́n yà ọdún náà gbẹ́yìnrà ọ̀nà aláṣẹ ìnúwọ̀lá ẹ̀fọ́ alúnà hù wọ́n máa pe àwọn èèyàn síbi tó dáa àwọn ò sì ní ṣe. Àwọn àpín àkọ́kọ́ nù tálùkùránì pín alùkùránì gẹ̀rọ lórí ìdá pẹ̀lú àyà òkun wọn sí méjì. Alimamudu huna wa humu alladhina amanu wa amilu salihat wa dhakaru llaha kathiran wa qala ibnu kathir fi tafsiri lamma nazala qawluhu ta'ala wa shu'ara yattabi'u al-kahun aba wa tusay tuzay ibnu kathir
nigba ti aya yi de ti aya yi so kale baba wa asanu bro sabiti ashuarau wa ashuarau yattabi'u umul ghauna alam tara annahu fi kulli wadin yahimuna وَأَنَّهُ يَكُولُونَ مَا لَا يَفْعَلُونَ Asana munu sabiti at Abdullahi munu rawaha Atikabu munu maliki Oh Lord, Anabi Muhammad Sallallahu alayhi wa sallam Ayyubu anabi radafa Sallallahu alayhi wa sallam Wawun yabukuna Awa sukuloba Bia Nabi Ha Awa nasi mkoni Aya lodehi Ah Anabi wa kalu qad alima Allah ta'ala anna shuara anna anna shuara Olorun ti mo bi awon na nkorin aya wa de pe bi oro awon Olorun ti ri ni fala alayhi nabiyyu sallallahu alayhi wa sallam fatala alayhi anabi wa kaya kan si fun won pe ah e ka ti gbe yin eyin o sinu awon tan ba wi illa alladhina amanu wa amilus salihat anabi wa ka fun inu illa lasina amanu wa aminu salihati la wa fa wa iwa Allah ti sanne ade ba je eni ti o amana pelu olohun ama ninu aminu salia lo wa to lo ni awon orin to ba to so fun o ke ka ma yin olohun tin to yan so na oni o lawon eyan gbe gba onje awon kan gbe gba kini kan o gbe gbo pe o du ko ni kan to fi pe wa si bi wada oni Nigeria yi ti gogo wa ni ko ma godo baje ijadu lo so fun yen o pe awusa ati yibo kamaja ati yoba e je ka pawo po ka fi mo soba ye ke mi ge bo ti ra wa o le pon tena wo to n la ri mole te ko lugba hanu te se gbo e na iwa yin oda e fe ara yin e nje wo le e be yin na ngo ni bi kan te fi wan se ba ri bi e gbo wo pe fe ko mo la si e be bo mo orukan e be gbe kanga e n de bi en rajibu ni e wan se bi pe lo ju wa lo awon ta ri bi ta ro hun de e n so pe ju wa lo awon run pa e wa ni ka ma je mo oku kama gbo sara baba yi ko ni o bi ta won eyan si bi so kan en to ko ru e na wa baba wa se ka adam won ni ka jo kan la wa nso allah ka jo kan la wa nso allah e ma je ka ya lo la ta ta ka jo kan la wa nso allah ka jo kan la allah e ka jo kan la wa nso e ma je ka ya awon kristian na ko nikan imo be ki lo abi imo to ko ni odun lo sopin o baba mi mo imo fi so e so wa o so mo to wa o ti o ba mi lekun o lo du to to ma je ko sele si mi o baba ri mi odun lo sopin o baba mi mo fi so Ti o
oni akọ kan ko bi tun le se oni eni to ba le binu e pe ko ma sise ise to godan se ise jo karwa ni o goda sikanga ola jowa elo eno bi eni to ba le binu e pe ko ma sise wa ise to godan se ise jo karwa ni o goda sikanga akida ni won ni asa o le gbe asa o le gbe aku ko ti o fo asa o le gbe asa o le gbe asa o le gbe alago ba jo wa o asa o le gbe asa o le gbe awaraji asa o le gbe alago ba jo wa o asa o le gbe asa o le Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ilọ̀ sunkúbà Nabi Muhammad sallallahu alaihi wasallam alábi náà sínú wọn tó ń pé ẹ̀yìn tí alẹ́sìn àwọn àmàmì lẹ́yìn wà á mẹ́lú sọ́ọ̀lì àti abọ́sọ̀lẹ́mán rọ́wọ́ òpónà àbí àtìmí wà bùnú jẹ̀rí mi ń rí wáyá ti ìbùnú ishaq wà sábàtà fi sọ yìí anna rasulallahi sallallahu alaihi wasallam kọ́lálẹ́ asan juhum ó hajihim wà jìbìrì ìlú máa anabi tún máa ń ṣàdúrà fún àsálù fún sábìtì pé akọrin ó yà bú wọn tá a bá tiẹ̀ wá ní àwọn kan tó fẹ́ẹ́ bú wa nísìn tá a láfẹ́ fèsì tá a bá lákọrin láàrin wa bó láti fèsì bá mú wá àwọn tó fẹ́ mú wọn kọ àwọn tó fẹ́ẹ́ bá wa ṣe lọ́sìn. bẹ́ẹ̀ni ẹ̀yà lórin ọ̀dà ayọ̀gá mi àti sọgbẹ́ ìtọ́ni ó kú bíi tijó ó kú bíi tìlù ẹ máa gbọ́ngbọ̀n mi. Kọlọ́mọ kọ́lẹ́ kẹ́rì. Bàbá yìí náà ọkùnrin tó rí ẹ̀ tóbi òun náà kọ̀ọ̀kan tàbí òṣùpá tóbi tún léṣe. Ó ní ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ gan-an. Èmi gan ni ó fẹ́ mi fẹ́ ṣùgbọ́n mi. Bó fẹ́ mi nìkan níbi olóòfin ṣùgbọ́n mi sí. Mo fẹ́ lómìnira ó lè tún ojú tèmi gan lọ. Kí ló tún wí? Ó ní ó kọ̀ọ̀kan. Tóbi ń sọ pé ó ní kọ́kọ́rọ́ alátẹ tó tà tẹ ní owó alátẹ tó tà tẹ̀tẹ̀ òpó abọ́ndé lọ́rùn sálàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ rà. Ó kọ̀ọ̀kan tóbi ń sọ̀rọ̀ báyìí. Ọ̀sẹ̀ imán ṣe wọ́n fi yún pàjá nu agbo lé ni. Ọlọ́run ló ṣeun gbogbo ẹ̀dá kan lè má tiraka. Ọlọ́run ló ṣeun gbogbo ẹ̀dá kan lè má tiraka. Ìyún àkídà náà ṣe fún ọ pé bọ́dà máa rẹ̀ nítorí ọ̀rọ̀ máa fẹ́ ṣe ní ó ṣe. Ọlọ́ má sáré. Ó tún fún níyànjú ó ní sáré o kò má bàa wáyé lásán. Rántí o Kọ́lọ́hun ò dá ẹ lásán. Má dúró o torí nǹkan ò dúró lásán. Sáré o kó má bà wáyé lásán. Rántí o Kọ́lọ́hun ò dá ẹ lásán. Má dúró o ayé kan ò dúró lásán. Mo bọ̀ táwa yìí bá dúró ẹni tí ó máa ránṣẹ́ nílé láyè. Ọ̀rá ni kì í má dàgbò ooru. Má tẹ́ òkè dànù. Má jẹ́nẹ̀tì dànù. Ẹ ara o. Ara o mi ò lè gbà o because mo wáyè mi ìdẹ kúkú mi kí n tó kú yẹn màá jẹ ti ń jẹ o. Ẹ má wẹ̀yìn. Ẹ má sọ fófó. Òfófó da. Bẹ́ẹ̀ bá ẹ lọ wọlé nẹ́ẹ̀tì ẹ ra àwọn tí wọ́n ń bú wa ẹ ra àwọn tí wọ́n ń yìn wá ń bẹ̀. Ìwọ ó ní mọ̀ wòyí wọn bá tiẹ̀ lọ wọn fẹ́ dá o dúró nìyẹn. Bọ́lá ọba ti gbé ìjà ìdá. Ìkọ́túnú. Kí ló lùwà ẹ̀ tún bínú sí? Fi mí lọ́kàn balẹ̀ ṣá tíra ọmọ ènìyàn bó di nígbà ìkẹ́ ń rọ́pẹ́ dá. Ó pọ̀ bẹ́ẹ̀ orin dá nú ẹ̀sìn orin dá nínú ṣẹ̀ríà
eni yo wuti baba koko kan wa so oba ti mu ikima wa afi yi ti o ba da nbe pe omo yejo eseyin kojo olori ibunu ai wa ya wa eniyan lati lo nile aye to je ku ara aye o ni ba gbe won agrawa ku mo le keri ai wa ya wa eniyan lati lo nile aye to je ku ara aye won o le gba gbe won o ni egbo na ta lo mona o egbo na ta lo mona ki lo obirin o fe obirin o fa obirin fe te lorun sugbon kunrin o le fun ati wajo gbe po ba o le si mo wa le se ko se ma ni lobirin ke lokunrin o tun ni egbo ta lo mona o egbo ta lo mona ki lokunrin o fe okunrin o fa foju di iwo kunrin de niyan ati wajo gbe po ba o le si mo ta le se ko se ma ni lobirin awon ti n ko yawo le ti n kokon le ti won nu grava come le gari ninu tolawo si fe to je eto ninu islam tolaku ni ka kore nile awon lawo like anabi lo wi be pe abugadul alali inda lahi atolaku in tolawo like ama eto ni to ba de ka se ohun na ni ko gure ko obirin le saidi wa se to pe e ma kora yin le grava come keri awana re oluwa awa na re oluwa awa dupe ore asodun awa dupe ore asosu awa dupe ore igba gogo awa na re oluwa oni aye reti eleya mi o eh wa reti eleya mi